ye ayi lele o jesu wa ngbo je nku e meji la ngbo li re ye ajoko sha wa je won jesu ni nwi e to fin oni e ko gbem ta wa le rin wa le bibi so wa je ngbo ngbo ye agbo be o ara ku an po sha kan bi bere ne okan leyin okan ni e ji wo ni ki Jesu daun fan ni okan le rin meji lan ni to se wa mowo bo le gba je lo bu ohun gbowo ngbo idende ni omo oni an e ko ku ye ba ti ko osiliwe mimo e amo ere fo ni e ko mu ta e ko san fu yo bo ja ko ti biwu li re ya wa je won jesu mu ke ti gbigbe so dope folorun o bu so pin fo meyan so ni e gba cheje iye yo eran ram ni so re mu aduba oti o o dope folorun so gbe ufan san po mu so wi fan ni iye yo ejem ni eje imule ti olorun ye ko dalile fopolopo oniyan e nwi e to fin nko ko to mu oti fin ro titi dojo ye mo mu oti tuntun won ngbo yin gboli joba orun e ye jesu bo meyan gbo kun orin odun won dabo ase fana lo le toke o le fi ti Jesu wi fo meyan ni ipo eche sakom jo tora ti ko siliwe mimo ni ma n pa oluso agutan kuku chagutan akatukan sore wi fan ni amali reye ma n jidide ko le rin oku won ma n tuwaju yin lo li galili si pie wi fu ni bojo ni ebo n po na sako ejo wo mi e n ko ko sako ejo laye libe o Jesu daun fu ni un ye ito fe lo ni loru ye yo itan si aru koko ko gba meji yo e cho ti se gba meta ni nko mo wo mu ama pierre te pon mo nkunkun so ni bojo na bere nkun gbe gbo nko ko se lae ni nko me so ni ebo an po se wi un obuo